ẹjọ́ mi bẹ́ lọ́rùn àròdákẹ́ o. ẹjọ́ ń bẹ lọ́rùn àròsùnkún. ẹjọ́ ń bẹ lọ́rùn àròkáwọ́lérí. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. ẹjọ́ ń bẹ lọ́rùn àròkáwọ́ pọ̀nyà o. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Uncle Victor, God bless you. ẹjọ́ ń bẹ lọ́rùn àròkáwọ́lérí. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Adébísí Ṣàngósọ̀yà, God bless you. ẹjọ́ mi bẹ lọ́rùn àròdákẹ́ o. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. ẹjọ́ ń bẹ lọ́rùn àwòkáwọ́lérí. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. ẹjọ́ ń bẹ lọ́rùn àròkáwọ́léyà o. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. ẹjọ́ ń bẹ lọ́rùn àwòkáwọ́lérí o. ẹjọ́ ń bẹ lọ́rùn àròsùnkún. ẹjọ́ máa ń bẹ lọ́rùn àròkáwọ́mọ̀yà. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Adeleke Kemi, God bless you, man. Bukola Taiwo, you are the best. Èso wa àtomi wa. Èso wa àtomi wa. A ò lẹ́bọ̀ o. Bẹ́ẹ̀ ò sì láàlóògùn. Ohun tá a gbójúlé náà lọ̀rọ̀ Ọlọ́run. Èso wa àtomi wa. Oríṣi mẹ́ta àtomi. Ohun tá ó fi gbàdúrà lónìí rè. Àánú awáwárí. Ìlérí ọjọ́ pípẹ́ àṣẹ o. ẹjọ́ ń bẹ lọ́rùn àròkáwọ́lérí. ẹjọ́ ń bẹ lọ́rùn àròsùnkún. ẹjọ́ máa ń bẹ lọ́rùn àròkáwọ́pọ̀nyà. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. ẹjọ́ máa ń bẹ lọ́rùn àròsùnkún o. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ọba tá ò rí, táwa rí iṣẹ́ ọwọ́ rẹ̀, ẹ̀yin tẹ́ ń rìn dá, oṣù wa rẹ̀ rí. Tó bá rí iṣẹ́ Ọlọ́run dé ló máa sọ fáwọn èèyàn tó wà lára ọ̀dẹ̀ ẹ̀dẹ̀. Ọba táwa ò rí rí, táwa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Roslyn Rita Odochi, God bless you. Òṣùbà rere àjípọ̀jọ́ ikú dà, bàbá aláìní bàbá. Ọ̀rẹ́ aláìléèyàn. Mọ́mí Lọ́lí Akins. Báwo làwọn ọmọ tó ṣiṣẹ́ fún Alpha? Ojúlówó Ọlọ́run tó yàtọ̀ sáwọn Ọlọ́run tó ń jẹ Indomie. Kábíyèsí ọba májẹ̀mú. Ọlọ́run lónìí, Ọlọ́run títí ayérayé. Tẹ́mi Ọlásoyè, Ọláoyè, how are you? How is your husband? Aládé ògo. Amen. Ọmọyẹmí Bámidélé, you are the best. Mọ́mí Ṣọlá Adégbàyíbí. ó ṣé ọba mi.
ancient of days, the only Yahweh of every time. Ọlọ́run tó relevant ní gbogbo season. Kábíyèsí. Tí kò sí nǹkan tó lè jẹ́. Amos Ọláìyámi Ọláwálé, God bless you. Àgbọ̀mọ̀lá máa ń gbọ́mọ pa. Àgbàlagbà tí ń sọ. Auntie Toyin Ayadi, you are the best. Ọlọ́run ìgbà tó gorí ìgbà o. Agbára tó gorí. Festus Oluwaseyi, God bless you, sir. Àpètò, àpètúpè, àpèdáhùn, àpètàkìtì, àpèrìnrìn ọba, àpèsọ̀rọ̀ ọba, ọba tó kẹsì ọlá, olúwa àwọn olúwa, bàbá fẹ́ni tí ò lé, ìrànlọ́wọ́ níbi tí àyè ò sí, àánú níbi tí àánú ti ṣọ̀wọ́n. Ọba agbára. Orúkọ rẹ ni, ayérayé orúkọ rẹ ni, mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò. Some people could not even survive it. You survived it over time. Good evening. Ekanem Eyiha, God bless you. Èso wa, oríṣi èso mẹ́ta. Some could not survive malaria. Atomi, It's just malaria. That just malaria killed Mọ́milọ́lá Balógun, you. ó ń bọ̀ wá dẹ̀rọ̀. Some Olúkẹ́nẹ̀, ayé àgbà yín láìpẹ́. safe. Okay, Mọ́milọ́lá Akins, no problem. Mọ́mí Kẹ́mi Tósìn, God bless you. Ibi àánú báyé mi dé o. Bóyè jọ ọ̀rẹ́ mi, ṣẹ́ wa o. Mo rò àròtúrò láti Ọlọ́run títí tó fi sinmi dé bí mo dé. Àti Tóyìn Ayadi Ọlọ́run ni o. Mọ́mí wa Bọ́láńlé Ajíbádé, God bless you, ma. You are the best. Àǹtí Ọlábíyì Bọ́sẹ̀dé Adéọlá, God bless you. Mọ́mí Alákàrámọ́tà, ọjọ́ yẹn á dalẹ̀ lórúkọ Jésù. Ibi ẹ̀fọ́ àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Ìgbà kan rí mo ń tọrọ jẹ. Ìgbà kan rí mo ń fòkó rárẹ̀. Lọ́jọ́ tí mo ti mọ̀ ọ́ lọ́lọ́dúnmáre. Láyé mi yí padà, ìgbà mi dọ̀tun. Lọ́jọ́ tí mo ti mọ̀ lọ́lọ́dúnmáre, láyé mi yí padà, ó yí padà sí rẹ̀, onídúró mi ẹ ṣeun o. Agbẹjọ́rò mi ẹ lọ. Àmì ò àǹtí Tóyìn àtẹ̀yìn náà. Ó ṣe ènìyàn ló ń dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó ṣe ènìyàn ló ń dúró ni wọ́n ti sá lọ. Ayérayé o. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Dúró fún yín. Òní dúró mi ẹ ṣe o. Onye nwanyị ga-ezite m. Ndị mosi ya ka ọ Olódodo ọba gbogbo ènìyàn. Thank you, Uncle Kenneth. God bless you, sir. Taiwo Adeniyi, ìyá mi tó dáa. How are you, ma? Ebube dike Chukwu dị omimi. Ọkpara nkịtị, osimiri. Mọ́mí Alákàrámọ́tà, ọkàn yẹn á balẹ̀ o. Iṣẹ́ yẹn ti You are bẹ̀rẹ̀ o. the God that swallows the thing that swallows the elephant. You are the living God. Ese ló mọ̀ ìbàjẹ́ èèyàn ló ń dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n ti sá lọ. Jésù. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ta ló dúró fún yín? Ó ní ìdúró mi ẹ̀ ṣe o.
Ọlá Àjàní, you are the best. Adédoyin Bukola, God bless you. Olódodo ọba mi. Where is Olabami? Where is Olaseyinde? And where is Kenny Adeniyi? Olúwa ló kú iṣẹ́ o. Olódodo. Ẹ̀rí ìgbẹ̀yìn. Àìmọye ogun tó ṣe tẹ́mi ò fojú rí. Èyí tó rí kékeré tó rí lòun sọ. Afọláyan Ọláwùmí Adéwùmí, God bless you. Fúnmi Akọ́láwọlé, God bless you. Aunty Ṣadé Ọláìwọlá, you are the best. Ọlọ́run á dúró tì yín o. Yeah, God bless you. Onídùúró mi ẹ ṣé o. Oye King, God bless you. Where is Showobi? After the disappointment, after the operation, after the surgery, I am still standing. Àmì ọmọ mi alákàrámọ́tà ẹ̀rí àṣìṣe agbára nínú ayé tiyín náà. Even after the night of no food, Olúwagbénga Oyè King ọ̀rẹ́ mi, how are you doing? many deaths, I am still standing. Ẹ ṣé ọba májẹ̀mú. Ọ̀nkú Àyàndá Ọlánrewájú, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. The devil tried. After all, the devil schemed. After all, the trial. Mọ́mí Áfísùlù, ọkàn yín á balẹ̀. Onídùúró mi ẹ ṣé o. Ẹni táwọn áńgẹ́lì kọrin sí tí wọn ò dákẹ́ ògo. Afẹ́ni Olúbùnmi Ọládélé, God bless you. Ẹni tó kú tó tún jíǹde ògo. Ẹni tó gba ẹjọ́ mi. Mọ́mí Ellen Joseph, gbogbo Canada ńkọ́ o. Olùlàjà láàrin èmi àti bàbá ògo. Ẹni táwọn àgbààgbà mẹ́rìnlélógún kọrin sí ògo. Ẹni tí ò gbà kí Sátánì ó tilẹ̀kùn ẹ̀mí wa ògo. Ọlọ́run tó ṣílẹ̀kùn àánú tuntun lọ́jọ́. Looking for an education that can support online learning? Enter Strayer, our innovative Èso wa oríṣi mẹ́ta. career goals. And when you enroll, Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ ẹ̀yin ẹ̀yin fọ́pẹ́ yẹ kọ́. Verily you are good. Verily you are good. Amen, Uncle Kenneth. Auntie Adédoyin Kẹ́hìndé Ṣílò, God bless you. Mọ́mí Adédoyin Kẹ́hìndé Ṣílò, ẹ ṣí Bíbélì sí Psalm 23. Ẹ kà á lórúkọ ọmọ yín. Ẹ kọ orúkọ ẹ̀ sátẹ́lẹwọ́ ọ̀tún yín. Ẹ ka Psalm 23 yẹn sí lọ́wọ́lọ́wọ́. Kẹ́ bá ṣe tọ́kẹ́ ẹ fi fọ́tò ọmọ yẹn kẹ́ fi sáàrin Psalm 23 yẹn kẹ́ pàdé.
Prophetess Morayo Reden, you are the best. Mommy Grace Alaron, ẹ ṣí Bíbélì sí Isaiah 43. Ẹ kà sórí fọ́tò gbogbo àwọn ọmọ yín lọ́wọ́lọ́wọ́. Kẹ wá fi fọ́tò yẹn há ibẹ̀. Kẹ pàdé. Mommy Kẹ́mi Tósìn, ẹ ṣí Bíbélì sí Psalm 121 kẹ gbójú sókè kẹ kà lọ́wọ́lọ́wọ́. Uncle Àyàndá, ẹ ṣí Bíbélì yín sí Psalm 47 ẹ̀yin àtìyàwó yín kẹ kà lọ́wọ́lọ́wọ́. Mommy Afisulu, ẹ ṣí Bíbélì sí Psalm 3 kẹ kà lọ́wọ́lọ́wọ́. Mommy Ọ̀rẹ́dẹ̀yìn, ẹ ṣí Bíbélì sí Psalm 19 kẹ kà lọ́wọ́lọ́wọ́. Adélékè Kẹ́mi Florence, ẹ ṣí Bíbélì sí Psalm 1 ẹ kà lọ́wọ́lọ́wọ́. Aunty Ayaditoyin, ẹ ṣí Bíbélì sí Psalm 8 pẹ̀lú omi yín kẹ kà lọ́wọ́lọ́wọ́. Aunty Ọláìwọlá Ṣadé, ẹ ṣí Bíbélì sí Psalm 121 kẹ kà lọ́wọ́lọ́wọ́. Uncle Olu Kenneth, ẹ ṣí Bíbélì sí Psalm 102 kẹ kà lọ́wọ́lọ́wọ́. Mommy Ajibade, ẹ ṣí Bíbélì sí Psalm 12 kẹ kà lọ́wọ́lọ́wọ́. Mommy Alakaramota, ẹ ṣí Bíbélì sí Isaiah 10 verse 1 to 8 ẹ kà lọ́wọ́lọ́wọ́. Magofin, ṣí Bíbélì ẹ sí Psalm 121 kó kà lọ́wọ́lọ́wọ́. Mommy Chidima Ufoma, open your Bible to Psalm 16 and read it right away. Ọmọyẹmí Bámidélé, ẹ ṣí Bíbélì sí Psalm 20 kẹ kà lọ́wọ́lọ́wọ́. Ìyá Ọmọlèrè, open your Bible to Psalm 12 and read it right away. Adédìran Tèmítọ́pẹ́, open your Bible to Genesis chapter 1 verse 1 to 10 and read it right away. Táíwò Adéníyì, ẹ ṣí Bíbélì sí Psalm 14 kẹ kà lọ́wọ́lọ́wọ́. Mọ́mí Ṣọlá Adégbàyí bí ẹ pé Holy Michael ní 21 times. Oyèkúnlé Victor pé Já Jehovah Emmanuel ní 19 times. Mọ́mí Lọlá Balógun, ẹ pé Holy Gabriel ní 21 times ní ìgbójúsókè. Adédoyin Bùkọ́lá, ẹ ṣí Bíbélì sí Psalm 54 kẹ kà lọ́wọ́lọ́wọ́. Yeah. Olabi Bosede Adeola, open your Bible to Psalm 9 and read it right away. Mayor Jonathan Oluwaseun, open your Bible to Psalm 34 and read it right away. Yeah. Adeyeye Victoria, open your Bible to Psalm 5 and read it now. That's good.
èyí tó ló ń ṣe lóore dàní bí ẹnáwó yín sókè kó kájọ lórí lọ. I need you to take 7 steps away from where you are present. Already, wàá sún síwájú. Wọ́n ní àwọn ọmọ Jésù ń bọ̀ o. Soleil, Oluwatoyin, how you doing? Àwọn ọmọ Jésù. Tẹ́ bá ti ka àwọn Bible verses yẹn tán ẹ béèrè àṣẹ ìgbédìde. Ẹ nawọ́ ọ̀tún ká ẹ béèrè àṣẹ ìgbédìde. Daddy Samuel, God bless you. Auntie Bukola Larewaju, you are the best. Olúwa fún mi kẹ́ni ọlá afẹ́ni ó yá ka Psalm 9 gbọ́wọ́lé inú ẹ̀ kó ka Psalm 9. Ẹ jẹ́ á lọ jẹ chocolate. Ẹ jẹ́ á lọ jẹ chocolate. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o. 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 Àgbéraga ẹ lọ ṣọ́ra yín, ẹ̀yà kókó ẹ lọ ṣọ́ra, òjò ẹ̀san ẹni gbé sókè yóò rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o, ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o, máa wí o ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Máa wí o ìránṣẹ́ rẹ̀ ń gbọ́ o. Ayérayé ẹlẹ́dàá ọba gbogbo ènìyàn bá wa sọ̀rọ̀. A ti ṣetán àti gbọ́rọ̀ rẹ̀. A ti ṣetán àti túmọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run túmọ̀ ọ̀rọ̀ rẹ̀ fún wa. Bá wa sọ̀rọ̀. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. A kí wa pé a kú déédéé wò gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá. Ojú ò ní tì wá. Ìyà ayé ò ní jẹ wá. Bẹ́ẹ̀ la ò ní jábọ́. Àánú yanjú ẹ o. Ọlọ́run á rìn kọjá lórí ogun wa. A ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. Bá a ṣe máa sọ̀rọ̀ Ọlọ́run náà rí wẹ́rẹ́wẹ́rẹ́ lójoojúmọ́ tọ́lọ́run sì máa gbọ́. Ọlọ́run ó fèsì ayọ̀ fún gbogbo ìbéèrè wa lónìí lọ́la. Ọlọ́run ó fèsì ayọ̀. Olúwa ní ká ní oríṣi èso mẹ́ta lénìí. Oríṣi èso mẹ́ta nínú àwo funfun. Ìwọ tí o bá ní ṣàgbomi síwájú, Ọlọ́run ó ràn ìgbàgbọ́ wa lọ́wọ́. Omi tèmi rèé. Ṣí omi yẹn sílẹ̀ jẹ́ kó máa gba ìmísí. Ṣí omi yẹn sílẹ̀ jẹ́ kó máa gba ìmísí. Mo ní 20 ìṣẹ́jú láti fi sọ̀rọ̀ Ọlọ́run 20 minutes. A ó dẹ̀ gba àdúrà lẹ́yìn ẹ̀. Amen. A ní 20 ìṣẹ́jú láti fi sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ó dúró tì wá lórúkọ Jésù, a ò ní jẹ̀bi. Ẹni tí mò ń kọrin kan nígbà tí mo bẹ̀rẹ̀. Ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́. Ẹjọ́ mi bẹ lọ́run àròsunkún. Ẹjọ́ ń bẹ lọ́run àròkáwọlérí. Ẹjọ́ máa ń bẹ lọ́run àròkáwọ́pọ̀yà o. Ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́. Ẹjọ́ máa ń bẹ lọ́run. Okay, want me to say okay, thank you. Ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́.
olóbìnrin tó dé fìlà àdúrà yẹn olúwa ní kí n sọ pé a wù ọ́ sàn pátápátá o ẹ̀yin ènìyàn ọlọ́run kí la fẹ́ fi bára wa sọ̀rọ̀ òun náà ni pé ọjọ́ ìdájọ́ a ò ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ a ò ṣẹ̀ṣẹ̀ máa sọ a ò ṣẹ̀ṣẹ̀ máa wí kò ṣẹ̀ṣẹ̀ máa wá pé ọjọ́ ìdájọ́ ń bọ̀. The judgment day. That is the topic of our sermon today. The judgment day. This is not new to us. This is not a new thing. And this is not a new topic. This is not the first time you are hearing it that the judgment day is coming. The judgment day. The day of judgment. The second coming of Jesus Christ is at hand. But most of us don't remember. All we do is we want to make it in a big way, not minding the consequences or how to make it or where to make it or how to make it. All we want is we want to be a millionaire. Wherever they are preaching the gospel, wherever they are preaching the kingdom of God, wherever we are preaching the judgment day, you won't really see people there. But when we are preaching how to make 10 naira to become 1 million naira, that is where you see thousands of people will be gathering there, to listen on how to make it. But this sermon is very, very important, and we need to be reminding ourselves of this sermon, the judgment day. How are you preparing for the judgment day? How am I preparing for the judgment day? Will you be there? Will you close and open your eyes to the right place or to the second place? How are we preparing for the judgment day? Do we even remember? Do we even know that the judgment day is coming and is at hand? Whatever that the Bible has stated that will happen in the endless day has been happening. Killing everywhere, kidnapping, love of money, womanizing. The devil is in the church already, living in the altar. Somebody sent me one video today where the family of a late pastor that has died is fighting in front of the altar, and the wife of the late pastor went into the altar to go and drag somebody out of the altar. Èṣù ọkọ mú, ó gbébọn, ó wo orí pẹpẹ. How are we preparing for the judgment day? Will you be welcome into the kingdom of God or into the endless pit of hellfire? Níbo la kí ọ káàbọ̀ sí? Ló jẹ́ máa kọrin yẹn wípé at times if you follow some prophets now, if you follow some pastors now, if you follow some religion leader now, I am telling you, you will find yourself in the hellfire. They will mislead you. The only thing that cannot mislead you is your Bible. The only thing that cannot mislead you is your God. The only thing that cannot mislead you is by reading the word of God day and night and be meditating in it. But there are some people now out there, if you follow them, I am telling you, you will blame yourself. The judgment day is at hand. The judgment day is at the back of your door. The judgment day is coming. Even the pastor don't want to preach about this because it is bitter and they don't want their church members to go. If you preach the gospel of truth on and on and on and on again, your congregation will leave your church because they are not after the kingdom of God. What they want to hear and what they want to listen to is prosperity, blessing, how to make it, how to travel abroad. If you tell some people here now that, oh, hear the word of God,
You are traveling to America in so date, and your visa will come and meet you systematically, majestically, will walk into your passport. People, within 10 minutes, thousands of people will be here watching on how to do it. They want to listen on how to do it. Love of money, love of ladies, love of men. These days, nobody is ready to lose his or her congregation member. Why? They know that once 2, 3 members left their church, their tithe will come down. So they don't want to preach the truth. I'm here today. Either you want to listen to it or not. That is what the Spirit of God is ministering to me to preach today on the Judgment Day. Ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́. Some people have been seeing this in their dreams, that the Judgment Day is very near. It is so closer to us than ever. Love of money, love of wealth, love of worldly things. All those things are good. To have money is a great honor to have money. To have houses, to have wealth, to have this, to have that. It is good. But the only thing you need to do is to be meditating in the Word of God and to be following it to letter. To be reminding you at the back of your mind that the kingdom of God is at hand. Jesus will come in the night like a thief. In the hour and in the minute that we least expect. When the trumpet blow today, will you be there? When the trumpet blow tomorrow, will you be there? How are you preparing yourself to meet your bridegroom? How are you preparing yourself to sing with the saints in the last day? When your angel call you today, where will you open your eyes to find yourself? I want you to be asking yourself those questions. If you call yourself a Christian, this is what you need to be meditating in every day. Will I be there? Will you be there when the trumpet blow? Whatever you are doing today will be a story tomorrow. When God open your book and open a file before you that day, what will be your portion? All the shameful acts, all the nonchalant attitude of yours, all the devilish word that you are saying out of your mouth, God is writing it down. Whatsoever you are doing with your life or unto others, in the church, as a father, as a mother, as a mentor, heaven is writing it down. And where will you be? If God wants to judge you with what you are doing, with your heart, with the word of your mouth, not even minding of whom it will affect, I'm in this position. Who can question me? I'm a pastor. I'm a prophet. I am an evangelist. Nobody can question me. Misleading people. Calling your mother's age mate your daughter in Christ. Calling your father's age mate your son in Christ. All in the name you are a pastor. God will ask you. All in the name, you know, people believe in whatever you say and you are misleading them. You are collecting from them anyhow. You are doing whatever you think you like. Not even minding the Bible you are reading. Not even meditating in the word. God will ask you. Remember, the Judgment Day is at hand. You prostitute, you are married and you are cheating on your spouse. Remember, the Judgment Day is coming. You are there. You are stealing. You are robbing Peter to pay Paul, thinking you are smart. The Judgment Day is at the back of your window.
doing all bad things, thinking you are smart. Ìwọ ló mọ̀ ọ́ ṣe. Bowing down before another God. Worshipping something else except from Jesus Christ. The judgment day is at the back of your window. Let's go to the Bible, please. Let's go to the Bible. 1 Peter 4:17. 1 Peter chapter 4 verse 17. And I read in English. For it is time for judgment to begin with the household of God. This judgment will begin from the altar. What is happening in the altar these days, oh my God, mouth cannot say. What is happening among the men of God these days, all in the name of Christ, all in the name of altar, all in the name of wearing a collar, all in the name of wearing a garment, all in the name of, anointed ones. A lot of atrocities is happening in the altar. It's happening in the church of God. That is why the book of 1 Peter 4:17 says, for it is time for judgment to begin with the household of God. The place you think you can find comfort, the place you think you can find peace, the place you think you can know God, the place you think you can meditate in the word of God and be a partaker of his kingdom. No, now it is somewhere else. It is the house of sin. It is the meeting point for adulterers. It is the meeting point for 419s. It is the meeting point for all other things. The judgment day is coming. Is at the back of your door. Where will you be? Where will I be? Will you be there? Will I be there? Whatever you are doing these days, fighting for one post in the altar, fighting for being the head in the church, fighting for, because of the benefits you are going to see there. You are fighting in the church and a woman went straight into the altar. Where is it written in the Bible? Where a pastor will be going to an herbalist house to go and get the power so that they will not post him from that place that he is to somewhere else. For a pastor to be going to an herbalist house to be telling the herbalist that he wants more power so that nobody can move him. For a pastor to be destroying a pastor. For an evangelist to be stabbing an evangelist at his back. All in the name of kingdom of God. If you sleep tonight and you did not wake up tomorrow morning, where will you find yourself? Ask yourself that question. Then ask yourself the question that, am I following the right person? Who is your mentor? Who are you following? Killing yourself all in the name you want to be in the position in the church. Sending an eye assassin to your fellow pastor, all in the name you don't want him there, you want to be there by all means. Starting a caucus in the church. This is Peter's caucus. This is Paul's caucus. All in the name of gospel. Ask yourself, where will you be? Will you be there? Who is your role model? Who are you following? Remember, you can sleep this minute and not wake up the next minute. You own this minute, the next minute is not yours. Anything can happen. I want you to be living as if you are going to die in the next minute. There are some people, they don't even fear God, talk less of them. They don't fear a human being, talk less of a pastor. Because they've seen their pastors. There is a lot of pastors out there. They have slept with 95% of their church members' wife. All in the name of gospel. There is a time they used to believe that
When a pastor sleeps with you, that is when you have the power of Holy Ghost. I was in the church sometimes ago, I think close to a decade. And someone said to me in the church that, any pastor that is out in this church, I'm going to sleep with him so that I can have the power of Holy Ghost. Is it written in the Bible? I'm going to treat this topic for the next 1 week. Àti fi hàn ìwọ ọmọ ènìyàn ohun tí ó tọ́. Ohun mo gbélé ayé ṣe. A ó béèrè lọ́wọ́ mi pé báwo mo ṣe lò ìgbésí ayé mi. Almost 95% of the pastors cannot preach the word of God. The word of God in truth and in spirit. No, all in the name. I don't want anybody to kill me. I don't want them to be running after me. I don't want them to do this. I don't want them to do that. Who are you deceiving? Thank you, Mommy Alaka. You are deceiving yourself. Ohun mo gbélé ayé ṣe a ó béèrè lọ́wọ́ mi pé báwo lo ṣe lò ìgbésí ayé rẹ. Ìwọ olùṣọ́ àgùntàn wo ló ń tẹ̀lé lẹ́yìn? Alágbèrè, onírọ́, magician, 419, aláìṣòdodo, aláìṣòtítọ́, akẹnubọ Jésù lẹ́nu tán á ti lọ bòrìṣà lọ́wọ́ lẹ́yìn. Ta ló ń tẹ̀lé lẹ́yìn? Ta ni mẹ́ńtọ̀ ẹ̀? Nígbà tí Bíbélì ní gbogbo àìṣòdodo gbogbo ẹ̀ṣẹ̀ ni. Kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. Lọ́jọ́ tí Jésù yóò dé. Lọ́jọ́ tí Jésù yóò dé. Ẹlòmíràn yóò máa ṣòfófó lọ́wọ́. Ẹlòmíràn ẹ fún mi ní 5 minutes sí o. Ẹlòmíràn yóò máa ja olè lọ́wọ́. Àǹtí Kẹ́mi tó ṣe fún mi ní 5 minutes sí ẹjọ́. Lọ́jọ́ tí Jésù yóò dé. Àgbèrè ojú. Àwọn bàbá wa kan wà nínú ìgbàgbọ́ táwa tẹ̀lé lẹ́yìn. Wọ́n ò dán mọ̀nàmọ́ná o. Wọ́n ò yẹsẹ̀ nínú ìgbàgbọ́. Wọ́n ò ṣe ohun tí ò yẹ kán ṣe. Àwọn bàbá wa kan wà tó jẹ́ pé à ń wẹsẹ̀ wọn lọ. Wọ́n dúró ti Jésù ti kú tìyì. Wọ́n dúró ti Jésù nínú ìgbàgbọ́. Wọ́n dúró ti Jésù nígbà tó wọ̀. Wọ́n dúró ti Jésù nígbà tí ò wọ̀. Sisi tí ò tí ì lọ́kọ tó ti ń lọ ṣe family planning. Ọmọ school lọ léèwé. Mọ̀mọ́ ẹ̀ sọ pé mú nǹkan bọ̀. Ìyá tí ó ń ránmọ sí àlè á sì wà lórí pẹpẹ náà. Irú wòlíì wo ni wọ́n? Orí ìyàwó ọmọ ọjọ́ ẹ ó dáa ju ìyàwó ẹ ló gbà lọ́wọ́ ẹ̀. So fọ́dún gbà tí wọ́n yàn ìyàwó tiẹ̀ ni. Ìkówójẹ nínú pẹpẹ. Ó yá ẹ̀ka wó ọpẹ́ ẹ ti yọ̀dá jìsápò lórí pẹpẹ. Obìnrin yẹn ń jó dáadáa ó lówó lọ́wọ́ jẹ́ ń lọ jẹ́ ń bẹ̀ lórí pẹpẹ. Ọkùnrin àtobìnrin tó gbà ẹ́ gbọ́ tán invite ẹ wá sílé wọn tó lólúwa ní fìyàwó ẹ̀ ṣe ó gba ìyàwó ẹ̀ tán ó tún pa lórí pẹpẹ. Ọjọ́ ìdájọ́ ń bọ̀. Ọmọ ọjọ́ ẹ ra mọ́tò ó sọ fún ẹ pé bá mi yà sí mímọ́ olórí ẹ̀gẹ̀ oní tí kò bá gbọ́kọ̀ yẹn lẹ̀ fún ẹ olórí ikú lórí pẹpẹ. Ọjọ́ ìdájọ́ ń bọ̀. Omórí awó omórí èèyàn omórí ẹlẹ́dẹ̀ igbá àwo orí mọ́lẹ̀ torí kò lè fi ṣàwọ́rò lórí pẹpẹ. Ṣẹ́mi mímọ́ nìyẹn. Lórí pẹpẹ tọ́n bá lówó lọ́wọ́ o ò lè fi wọ́n joyè. Lórí pẹpẹ ò ń fi àfọ̀ṣẹ́ gba owó lọ́wọ́ ọmọ ìjọ lórí pẹpẹ. Èmi kọ́ ni mo kọ́ 1 Peter 4:17 ló kọ́. Mo rí wòlíì níwájú májẹ̀mú ìpè àti ìyàn tí máa dín ìfún lọ́jọ́ ìkẹyìn. Mo rí wòlíì tó sọ fún mi rí pé kí n jẹ́ ká lọ ṣe òmọ̀. Mo ní kí ni òmọ̀? Ó ní dáwọn èèyàn bá ń wá wàá mọ irú ìṣòro tó níbọ̀ tó ò ní mọ solution. Mo ní mi ò ṣe. Mo rí wòlíì tó jẹ́ pé á mú àfọ̀ṣẹ á tọ́ sẹ́nu tó bá ṣe altar call àwọn èèyàn á máa dà gìrìgìrìgìrì lórí pẹpẹ. Lórí pẹpẹ
wọ́n ń ṣèdájọ́ ahọ́n lórí pẹpẹ wọ́n ń ṣèdájọ́ ojú ẹni tó bá wà carried away torí ohun tó ń ṣẹlẹ̀ nínú pẹpẹ tó ka bíbélì ẹ̀ dáadáa wà jẹ̀bi lọ́jọ́ ìkẹyìn ẹ jẹ́ ká kà síwájú only and if it begins with us first what will be the outcome for those who do not obey the gospel of God. ó lọ chọ́ọ̀chì ó péré ẹ lọ́gàá akọrin lórí pẹpẹ ẹni tó ò bá tí ì fi ẹ̀yìn ẹ̀ lélẹ̀ lórí pẹpẹ kò lè take lead role lórí pẹpẹ obìnrin tí ò bá tí ì fẹ̀yìn lélẹ̀ kò lè gba ọ̀pá wòlíì lórí pẹpẹ ọ̀pá tó gbà wá búra pé ó gbà lọ́nà ẹ̀tọ́ sọ pé kọ́ náà fa ọmọ ẹ ṣe bẹ̀rẹ̀ ìdájọ́ tó bá jẹ́ pé ó gbà lọ́nà tó tọ́ máa jà sí ọ̀pá nínú chọ́ọ̀chì pé ẹni tó yẹ kán fún rèé kò yẹ kán fẹ́ nìyẹn káwọn kan wá dìde ogun pé àwa ni ti lágbájá àwa ni ti tàmẹ̀dù lórí ẹ̀mí mímọ́ ọjọ́ ìdájọ́ ń bọ̀. ká máa tira wa má gàdágodo pé ó fọ áyà jù mí lọ ó sọ̀rọ̀ ẹ̀mí jù mí lọ ó ríran ẹ̀mí jù mí lọ kí ló dé tá à ń ran Ọlọ́run lọ́wọ́ lórí pẹpẹ kí ló dé tá à ń ti àgádágodo mọ́ra wa lórí pẹpẹ vision kan jáde lánàá bíbá nígbà tí excuse me nígbà tó Olúwa sọ̀rọ̀ wípé pásítọ̀ kan ó rí ìran thank you pé títorí pé ó kúrò lọ́dọ̀ pásítọ̀ kan náà fi tì má gàdágodo lórí pẹpẹ oríṣiríṣi atrocities ló ń ṣẹlẹ̀ mo ti rí pásítọ̀ tó wá bá mi tó ní pé òun fẹ́ kí n ṣàṣegbé fún un pé páríṣì tí òun wà owó wà ń bẹ̀ òun ò dẹ̀ fẹ́ kán gbé òun kúrò níbẹ̀ níwájú ọba májẹ̀mú ẹ ṣe mo dẹ̀ sọ fún ọmọ lẹ́mìí ìṣèlú iṣẹ́ bẹ́ẹ̀ mo ti rí pásítọ̀ tó wá bá mi níwájú májẹ̀mú tó ní olóńdè àti ìgbàdí mo ní kí lẹ́yìn fẹlẹ́ yìí ṣe ó ní ṣọ́ra lóògùn àgbà lórí pẹpẹ orí pẹpẹ ní ìdájọ́ ti máa bẹ̀rẹ̀ tí ìdájọ́ bá bẹ̀rẹ̀ ọjọ́ ńlá ọjọ́ ẹ̀rù ọjọ́ ẹ̀sín ọjọ́ wàhálà ọjọ́ ìdààmú ọjọ́ ẹkún ọjọ́ ìpayín keke ọjọ́ ìbẹ̀rùbojo fáwọn kan ọjọ́ ayọ̀ fáwọn kan lórí pẹpẹ ọjọ́ ìdájọ́ ń bọ̀ ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́ ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́ ẹ mú owó aláìní tẹ́ gbà nínú chọ́ọ̀chì tẹ́lẹ̀ fẹ́ lọ pín fáláìní ẹ̀ ń pín mọ́ra yín lọ́wọ́ ẹ̀ ń yọ̀bọ̀n síra yín torí pé pásítọ̀ ò gbà pé kẹ́ ẹ ṣe ẹni bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn pé ẹ̀yin ni movers and shakers of this parish and there is nothing any pastor can do. You are threatening your pastor not to foreclose to the affairs of the church, most especially in the financial aspect. All in the name of gospel. All in the name of gospel, you are bringing a gun to the church, a pistol to the church. When the time comes, where will you open your eyes? In the judgment day, what will happen to you? In the judgment day, how will it be? How will you feel? What will happen to you? What will you say? Lórí pẹpẹ. Lórí pẹpẹ. Èèyàn lọ́nú ẹ̀mí 3 days. Ẹni 21 days ni. Torí pé ẹ̀hún rówó ẹ ti dalẹ̀ ẹ̀mí mímọ́. Èèyàn lọ́nú ẹ̀mí 3 days. Ẹni 7 days ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní fún lóúnjẹ jẹ nínú pẹpẹ. Nínú pẹpẹ ẹ gbóní ṣàkì. Ẹ gbé wọlé ẹni bí ó ti wà. Látètè kọ́ ṣe nínú pẹpẹ ẹ ti ń ṣègbàdé ògbóni kọ́mọ̀bà mú yín kọ́mọ̀bà pa yín kẹ́ ẹ lè tẹ̀síwájú nínú pẹpẹ ọjọ́ ń bọ̀ nínú pẹpẹ wòlíì tó lóun lọ nínú ẹ̀mí ó dẹ̀ ń bóbìnrin sùn nínú pẹpẹ obìnrin tó lọ nínú ẹ̀mí ó fàyà ń tòsí wòlíì wọ́n lè jọ ń gunra wọn nínú ẹ̀mí lórí pẹpẹ
ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́ ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́ lórí pẹpẹ a ó máa sọ bargain vision wípé ẹ lọ wo mọ́tò tán bá páàkì síta tó dáa ẹ send the plate number ẹ fi sọ̀rọ̀ wípé tẹ́niyẹn ò bá gbọ́kọ̀ yẹn sílẹ̀ ọkọ̀ yẹn máa ṣekú pa èèyàn mọ́mọ́ ẹ̀ wá church pọ́mọ́ òun wákọ̀ ẹ̀rí pọ́mọ́ yẹn dáa ẹ lólúwa sọ wípé wòlíì ni kò fẹ́ nínú pẹpẹ. Who is your mentor? Who are you following? How are you doing it? If you know the truth, you did not say it, you will perish. Nínú pẹpẹ. Ohun ògbélé ayé ṣe a ó tẹ̀síwájú lọ́la. The judgment day. I'm going to treat this topic for the next 1 week. I am telling you, kò yọ ẹnikẹ́ni sílẹ̀. A wà nínú pẹpẹ. Nínú pẹpẹ la wà. I can preach on this for the next 1 year. Nínú pẹpẹ, what is happening in the altar. Ẹlòmíì á dọwọ́ bojú pé wòlíì lòun. Ẹlòmíì á dọwọ́ bojú pé pásítọ̀ lòun. Ẹlòmíì á dá ọwọ́ bojú pé ìránṣẹ́ Ọlọ́run lòun nínú pẹpẹ. Ẹ̀yin ènìyàn, within these 3 minutes, ẹ jẹ́ ká jọ sọ, ẹ má bínú mọ́ mi Kẹ́mi Tósìn. I am so sorry because mo ti ní extra 7 minutes lọ. Ẹ kàn fún mi ní just 3 minutes. Please, I'm sorry. Mi ò fẹ́ rúfin. Nínú pẹpẹ, ó mú ìyàwó oníyàwó ó fi ṣe PA. Ẹni yẹn dẹ̀ bẹ̀rù Ọlọ́run lára ẹ̀ ó ní kó tẹ̀lé ẹ̀. Ó tẹ̀lé ẹ̀ òun papò òun papẹ̀ òun papò òun papẹ̀ Àtúndélé nínú pẹpẹ. Nínú pẹpẹ ẹni tí ò mọ Ọlọ́run ẹ mú wá síwájú ju pẹpẹ torí pé ẹni yẹn lówó ó ń fún yín lówó ẹ fi joyè tán ó wá ń tẹ̀lé bàṣù nínú pẹpẹ. Nínú pẹpẹ olùṣọ́ ń purọ́. Nínú pẹpẹ ìyá àdúrà ń jalè. Mo ti rí wòlíì obìnrin tó sọ fọ́kọ ọlọ́kọ wípé òun fẹ́ wẹ̀ fún ọkọ ọlọ́kọ wòlíì obìnrin. Nínú pẹpẹ irọ́ pọ̀. Nínú pẹpẹ àgbèrè pọ̀. Wàá rí pásítọ̀ á sọ wípé òun fẹ́ lọ ṣèṣọjí. Irọ́ ni ó ti lọ borí obìnrin olóbìnrin. Àwọn bàbá táwa ń tẹ̀lé tó bá ní ìsọjí ṣe ó ti kù ọjọ́ 3 wọn á ti wọnú àwẹ̀. Àwọn bàbá táwa ń tẹ̀lé tó bá ní wàásù ṣe ó ti kù ọ̀la wọn á ti wọnú àwẹ̀. Lórí pẹpẹ oríṣiríṣi ń ṣẹlẹ̀. Lórí pẹpẹ mẹ́wàá ń ṣẹlẹ̀. Nínú pẹpẹ Ọlọ́run ni ìdájọ́ ti máa bẹ̀rẹ̀. Ẹ bá mi share ní ìgbà 7. Ẹ jẹ́ kó wọnú ìgboro ayé lọ. Lórí pẹpẹ orúkọ ẹ ti bàjẹ́ kiri gbogbo àdúgbò. Lórí pẹpẹ gbogbo ẹni tó torí títì ẹ sá kúrò tó yọ kinní sí ìdájọ́ Ọlọ́run ń bọ̀. Ọlọ́run á bi ọ́ léèrè. Ọlọ́run á béèrè. Ìwọ ìyá àdúrà gbogbo títì ẹ ní pé gbogbo wòlíì tó bá gbóná àfi kó lọ jẹ́ ń bẹ̀. Wòlíì olójú kòkòrò, wòlíì kẹ̀ò, wòlíì kàì, wòlíì kù, akù bí òjò, akùrì. Wòlíì oníkọ́là yí padà. Wòlíì alámùrè oníkọ́dà yí padà. Ẹjọ́ ń bọ̀ o, ẹjọ́ ń bọ̀, ìjàngbọ̀n ń bọ̀, ìjì ń bọ̀, wàhálà ń bọ̀ lórí pẹpẹ. Ní ìdájọ́ tí máa bẹ̀rẹ̀ níbo ló fẹ́ kọjú sí? Ǹjẹ́ nísinsìnyí fún gbọ́ Ọlọ́run bàbá, fún ti ọmọ, fún tẹ̀mí mímọ́, ọba májẹ̀mú ó ti rán wa, oníkàsọ́ àti wí àti sọ túmọ̀ rẹ̀ fún wa, bá wa sọ̀rọ̀. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ń tàn mọ́lẹ̀ kan fún wa ká tó bẹ̀rẹ̀ àdúrà. Ìṣẹ́jú 3 ẹ jẹ́ ń tàn mọ́lẹ̀ kan fún wa. You know
ẹ̀yin ènìyàn Ọlọ́run ẹ má bínú mo ti tàn mọ́lẹ̀ tí mo fẹ́ tàn ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lọ gbàdúrà tó o bá tí ì lómi mo fẹ́ kó o wá omi oríṣi èso mẹ́ta bọ́ba èrí ti sọ lánàá ìyá kan ń wò mí o a jọ ń wora wa o kí ló ṣàkọ́bí ẹ ọkùnrin ìwọ àtọkọ ẹ mọ̀ nípa ẹ̀ ohun tó ṣẹlẹ̀ sákọ́bí ẹ ọkùnrin ìyá kan ń wò mí mò ń wò ẹ́ ènìyàn pupa ní òde sanra kí ló ń faṣọ pupa ṣe ní gbogbo sunday kẹta mọ́júmọ́ monday kí ló ṣẹlẹ̀ sákọ́bí ẹ ọkùnrin tó fẹ́ kó kúrò ní sàkáání ẹ̀ kí ló dé tí gbogbo àwọn àbúrò ẹ̀ rìnrìn àjò sílẹ̀ òkèèrè tí ò rí tiẹ̀ mọ̀mọ́ mò ń wò ọ́ ò ń wò mí ìwọ ìyá ìkẹrì díkínẹ́sì ni ọ́ mo rí pọ́kọ dípínẹ́sì sí ìgbà àyà àti iwájú orí ẹ̀ kí ló ṣẹlẹ̀ sí àkọ́bí ẹ ọkùnrin màmá ò ń wò mí mò ń wò ọ́ Ọlọ́run kìlọ̀ wípé o kò jáwọ́ nínú ìwà ìkà rẹ o ìyá yẹn kí ló ń faṣọ pupa ṣe ní gbogbo 3rd Sunday / Monday of every month kí ló dé tó jẹ́ kọ́mọkùnrin yẹn ó rìnrìn àjò báwọn àbúrò ẹ̀ ti rìn ó fi ọlá fún án ó fi gbogbo ohun tó ní mọ́ kò sí ohun tó fẹ́ ṣe àṣegbé ni ṣùgbọ́n kí ló fi lé ayé ẹ̀ ṣe òun ò gbélé ayé ṣe àmọ́ ikú yájẹ̀ sí mọ̀mọ́ ìwọ náà ti mọ̀ wípé kò sí àbùdá lọ́rùn ọ̀pẹ tá a jọ ń wò yìí igbá tó wà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ yìí kí ló fi ń ṣe ẹ bá mi ṣíà ẹ jẹ́ káyé kó gbọ́ ìwàásù yẹn ẹ jẹ́ kí ènìyàn kó mọ ìwàásù yẹn ẹ jẹ́ kó gbọ́ ohun tọ́lọ́run wípé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀ Olúwa o ọjọ́ ńlá ọjọ́ ẹ̀rù ẹ jẹ́ n tún padà wálé ìyẹn dọ̀là mọ̀mọ́ tó o bá lọ jáwọ́ tó bá di ọjọ́ birthday rẹ̀ nǹkan ìwọ á ṣẹlẹ̀ òun ò gbélé ayé ṣe a ó béèrè lọ́wọ́ rẹ̀ òun ò gbélé ayé ṣe a ó béèrè lọ́wọ́ mi pé báwo mo ṣe lò ó ìgbésí ayé rẹ̀. arábìnrin ohun tó tí o mọ bábí kú sóò mọ́ arábìnrin yẹn ń wò mí òun jẹ́ Búsúrà mo fẹ́ kó o confam ẹ̀ mọ́ pè mí bọ̀ text mi òun jẹ́ Búsúrà ohun tó jẹ́ kí ọmọ máa kú mọ́ ọ lọ́wọ́ sóò mọ́ oyún tó ti jábọ́ lára ẹ̀ ó ti pé 9 oyún tó jábọ́ lára ẹ̀ láàrin ọdún 8 tó fi fẹ́ ọkọ ẹ̀ ó ti pé 9 mo fẹ́ kó o béèrè pé kí ló fà ìyá ọkọ ẹ̀ ni kó o lọ bẹ̀ lọ́jọ́ tó ń sọ fún ọkọ ẹ̀ pé o ò fẹ́ kí fámìlì kankan wá jókòó tì í kọ́ lọ jókòó sí ilé wọn ohun tẹ́ bá fún wọn ẹ máa fún wọn ǹjẹ́ wọ́n mọ ọ̀nà tí ọkọ ẹ̀ gbàgùn òkè ṣó mọ ọ̀nà tí ọkọ ẹ̀ gbàgùn òkè ṣó mọ ohun tí màmá yẹn sacrifice tí ojú kan fi ń dùn ọkọ ẹ̀ wá lówó ò mọ bówó ṣe débẹ̀ ó wá gbẹ́nu gbọ̀ngbọ̀n ó sọ fọ́kọ ẹ̀ pé kí ìyá máa lọ káwọn àbúrò ọkọ ẹ̀ kán mọ́ wọlé oyún 9 ìkẹsàn ló wà nínú ẹ yẹn tètè lọ bá ìyá ọkọ ẹ kó nà gbalaja lọ bá ìyá ọkọ ẹ bẹ̀rẹ̀ sí ní rábàbà Búsúrà lórúkọ ẹni yẹn jẹ́ mo fẹ́ kó confam ẹ̀ fún mi lọ bá ìyá yẹn kó nà gbalaja nà gbalaja kó bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ tí oyún tó wà nínú ẹ̀yẹn bá jábọ̀ ò ní gbọ́ kó mọ́
wọ́n á dẹ̀ fẹ́ yàwó mi fọmọ wọn. Búṣúrà onímọ̀jẹ̀mú sọ pé oh my God, oh my God, Olúwa ìwọ ni màá sìn, ìwọ ni màá pè, ìwọ ni màá dúró tì, kábíyèsí Ọlọ́run. Ó jẹ́ pé torí ẹ ní kí n má pè yín ní wòlíì, mo máa ń lálàárí pé ẹṣin bá mi lò pọ̀, tó bá ti bá mi lò pọ̀ fọ́jọ́ mẹ́ta oyún yẹn á jábọ́. Wòlíì ẹṣin ti bá mi lò pọ̀ oyún kẹsàn-án rè, ẹ gbà mí, Ọlọ́run ni ó gbà ọ́. Lọ bá ìyá ọkọ ẹ, wò mí, ra ìgbín 9 tó pinnu, ó dúró fún oyún kọ̀ọ̀kan. Lọ ra ìgbín 9 tó pinnu, ó dúró fún oyún kọ̀ọ̀kan. Ra ìgàn aṣọ Guinea léèsì àǹkárá olóríṣiríṣi kọ́lọ̀ tó jẹ́ 1 kọ́lọ̀, wá gbé ọtí jíìnì kó o gbé sí. Dọ̀bálẹ̀ gbalaja kó o fi 90,000 naira kó o fi lé. Kó o fi 90,000 kó o gbélé. Dọ̀bálẹ̀ gbalaja kó o gbé fúya. Ìbéèrè tí ó kọ́kọ́ bí ọ ni pé ó kárí ọmọ ọ̀dọ̀ àgbà, ta ló rán ọ sí mi? Tó bá pẹ́ tó ti ń bẹ̀ àgbọ̀ tí oyún tó wà ní inú ẹ̀yàn ọkùnrin ni Samson, sì lórúkọ ọmọ ẹ, Samusidin, yes. Ohun tó bá mú ọ kó o mọ̀ sí tí oyún yìí tún fi jábọ́, Olúwa ní wàá jẹ̀bi. Èso wa àtomi wa ṣó wà níwájú wa, èso wa àtomi wa ṣó wà níwájú wa. Agbára ẹ̀mí méje, ẹ nawọ́ sí mi, ẹ gbàdúrà fún mi o, ẹ nawọ́ sí mi, ẹ súre fún mi. Agbára ẹ̀mí méje tó fi wá Holy Michael, tó sì fi ṣẹ́gun Lucifer lájà ogun Ọlọ́run. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rìdí sí ni. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, kódà ilé ló bí ọmọ yẹn sí. Ọmọ yẹn máa lajú sínú ẹ̀jẹ̀ báyìí, ọkùnrin ni. Oyún yẹn ti pé oṣù 4 àti ọ̀sẹ̀ 2 ó lé díẹ̀. Mo fẹ́ kó o kọ̀nfàmù ẹ̀ fún mi. Ayérayé ẹlẹ́dàá, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé, wòlíì mi, ọba mi, olówó orí mi, àlùfáà mi, arínúróde, olùmọ̀ràn ọkàn, onídùúró mi, ẹ ṣé o. Ẹ gbàdúrà fún mi gbogbo ènìyàn. Onídùúró mi, ẹ ṣé o. Bó ṣe ènìyàn ló dúró ni a ti máa kùn, bó ṣe ènìyàn ló dúró ni a ti sá lọ, bó ṣe ènìyàn ló dúró ni a ti máa ṣe. Ẹnìkan lálàá wípé ọmọ òun kú, ìwọ ta ni? Apá náà fòfà ni kò fara mi, ara má mi sáwójì mi tìrí fúli láàyè. Ajá ní sàyálé fúnná tìrí fà lómi, àjíràgàdàbù ọ̀la onílé ńlá, àkàkà kòkè fẹ̀ni fàní fàfàwà. Gbogbo ènìyàn náwó síwájú bí ẹni pé o fẹ́ gba nǹkan. Tọrọ nǹkan ṣoṣo kó o gbé ojú ẹ̀ sókè. Áńgẹ́lì kan wọlé, ó gbé oyin àti ṣúgà àti yọ̀dá ní oníṣẹ́ mi ò rí òun ni. Mo ní mo rí ọmọ ní kí ló fẹ́. Ẹ jẹ́ kí olúkúlùkù kó mu omi inú àgbọn kan pẹ̀lú Psalm 121 kí ọ̀sẹ̀ yìí tó parí. Ká má ṣe rí ẹni tí ò ní mu omi inú àgbọn pẹ̀lú Psalm 121 ní ìgbà 2 ọ̀tọ̀ọ̀tọ̀ kí ọ̀sẹ̀ yìí tó parí. Máa tọrọ, máa béèrè, ìṣẹ́jú 2 ni o. Onídùúró ẹ̀mí dé o, onídùúró ẹ̀mí dé o, ìwà mímọ́, ìwà mímọ́ o, onídùúró ẹ̀mí dé o. Onídùúró ẹ̀mí dé o, onídùúró
dùrù ẹ̀mí dé o ìwà mímọ́ ò ní dùrù ẹ̀mí dé o mọ́wó lẹ̀ máraba ẹ̀mí mímọ́ yàrá bá ní sáwà àràbà ní sáwà sáwó jìrà mi àníyá sára mímọ́ yà tó kẹ́ni ìyàmú sọ̀ká kó falí yàrá ó jẹ́ béèrè áńgẹ́lì yẹn sọ̀kalẹ̀ níwájú má jẹ̀mú ìpè àmọ́ ràbàtà kó fi mi sàràbàtà kó fẹ́ mi ní ṣàwòdì ìwọ kò gbẹ́dọ̀ fi mí sílẹ̀ ìwọ kò gbẹ́dọ̀ fi mí sílẹ̀ torí wọn ló ní agbára lọ́wọ́ ìwọ kò gbẹ́dọ̀ fi mí sílẹ̀ o onílé ọlá onílé mọ̀jẹ̀mú ọ̀dọ́wọ́rẹ́ ọba ìlà aláwùsà òrà fàyàmì kò fẹ́ mọ̀ ní ṣàwó mi ṣàárà bàtú yàmù sọ̀fà nípò ìyá mọ́ mi ọba agbára tó gbẹ́nu lé ńlá iná sàújà náà ní sàújìrà jésù olúwa wa fi ọwọ́ yẹn bọ́ ojú fọwọ́ yẹn bọ́ ojú olóbìnrin tó lóòní bímọ yẹn ohun yẹn máa ń sọ fún ọ pé òòní bímọ olúwa ní tí ó gbó ìgbà tí ohun yẹn bá tún ti wá sọ fún pé olúwa bá ọ wí apè mí níyà alágbájá ó pè mí mò ń gbọ́ ẹ̀yin ènìyàn gbogbo àwọn ọmọ wa lolúwa ní ká kọ́kọ́ gbàdúrà fún lónìí ṣe rẹ́dí àti gbàdúrà yẹn máa dárúkọ àwọn ọmọ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan níkọ̀ọ̀kan obìnrin kan wà níbí kòkòrò hù jáde lójú ara ẹ̀ òróró tá a fi gbàdúrà yẹn máa fi pákó dẹ̀ máa mú omi tá a bá fi ṣàdúrà lónìí rí pé ó fi fọ ó dẹ̀ mú fọjọ́ mẹ́ta olúwa ní ohun yẹn máa gbẹ ó dẹ̀ máa jábọ́ ẹnìkan bí ọmọ yẹn ò lójú awẹ́ ẹnìkan bí ọmọ yẹn ò lójú awẹ́ olúwa ní kí n sọ fún ọ pé àwọn tó fẹ́ pọmọ yẹn mọ́ ọ nínú tí wọ́n rí pa àwọn ló ṣiṣẹ́ yẹn olúwa ní kí n sọ fún ọ wípé máa fún lómi ìyàsímímọ́ mu fún 40 ọjọ́ psalm 24 psalm 19 psalm 51 máa kà sómi ní ìgbà méje máa fún mu máa fi chámbà fún olúwa ní kí n sọ fún ọ pé ojú awẹ́ yẹn máa là ẹnìkan wà ń bí mọ̀mọ́ ẹ̀ ń kà lọ́wọ́lọ́wọ́ ìyá tó bí ọ ń kà lọ́wọ́lọ́wọ́ tó o bá pélé wọn á sọ fún ọ torí pé o fẹ́ wo prógrámù yìí o ní òjì o gbé kọ́ọ̀lù kankan miss call 12 wà lójú fóònù ẹ̀ abádàní kò béèjì ní ọlá àgbo ní farabato àyégbé ní òtógbè ní ìyá mẹ̀mẹ̀ olúwa ní kí n sọ fún ọ pé ìyá ẹ̀ ń kà lọ́wọ́lọ́wọ́ tó bá kà tó olúwa ní yóò kú tó bá kú ọjọ́ mẹ́ta o ò gbọ́dọ̀ débẹ̀ yá àwọn ni mo fẹ́ kó o kú online báyìí pé ilé wọn á sọ fún ọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ wo ìjì ògo ò ní gbà ọ́. Are we ready to pray for our children today? We are going to prophesy into the life of our children whatever we want them to become in life. But mind you, teach your children in the way of the Lord so that they can know God. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, amẹ́mẹ́ sọ̀rí bíi ti kú bí jini yámọ́tẹ̀ bí rabata kó fi jíní wo bí ojé mégbòtó yédó níbàárà rabata wo. Yéjì náà láàgbó ní farabata kó bẹ jẹ́ ní ajé ní kókó ọyẹ́mọ̀jẹ́ kó jẹ́ nínú ẹ̀yin ènìyàn jẹ́ gbàdúrà fún mi ẹ gbàdúrà fún mi o ọmọkùnrin lọ bá ṣe kọ̀wé rẹ o ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo ẹni tó ń farapamọ́ sínú òkùnkùn jẹ mí níyà Ọlọ́run tí ó kúkú ẹ̀sìn yéfínà lálẹ́ ògbóòdé ní oyégbòrò bẹ́tú èyégbò ní àdábárabátá kó jìmíjìmí sáàrù ó kù 19 minutes. Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan ẹ bá mi fi ẹ̀mí ṣọ́nà gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run tẹ́ ẹ wà online níbí gbogbo ẹ̀yin nọ́sírì Olódùmarè pápátá ẹ bá mi fẹ̀mí ṣọ́nà ó ti wọnú ọkọ̀ ò bàbá ti wọnú ọgbà o àwọn tá a fi ṣẹ́ràn àwọn tá a fi ṣẹ́ràn o wọ́n ti dénú ọgbà o máa tọ́jú mi Jèhófà ńlá èrò láyé ó ṣí èmi kò lókun ìwọ ni fọwọ́ agbára di múmu àhójẹrun ayé ò gbọdọ̀ mú mi Ọlọ́run
ayé ò gbọ́dọ̀ tẹ̀yìn gbélù mi ọlọ́run ayé ò gbọ́dọ̀ rídìí agbára rẹ nínú ayé mi ayé ò gbọ́dọ̀ fìyà jẹ mí kò gbọ́dọ̀ tán fún mi ọlọ́run ojú àdàgbà mi ò gbọ́dọ̀ fọ́ mi ò gbọ́dọ̀ ṣubú sọ́wọ́ ọ̀tá wòlíì Báálì ò gbọ́dọ̀ mú mi ẹni bí ò gbọ́dọ̀ mú mi àfọ̀ṣẹ ò gbọ́dọ̀ ràn mí ìjì ò gbọ́dọ̀ jà mí àìsàn ò gbọ́dọ̀ ṣe mí ojú àdàbà mi ò gbọ́dọ̀ fọ́ ọfà kì í wọnú àpáta ọfà ayé ò gbọ́dọ̀ wọnú mi àìsàn yìí ò gbọ́dọ̀ ṣe mí ọba májẹ̀mú kábíyèsí ọlọ́run tì í síbòmíì ògo ni forúkọ olúwa ẹ̀yin ènìyàn ọlọ́run ẹ gbàdúrà ẹni tó ń fi òkùnkùn bojú pọ́n mi lójú ẹni tó ń fi òkùnkùn bojú jẹ mí níyà ọlọ́run tí ó ṣẹ̀sìn àgbáyé ó yà túàdà orúkọ jésù agbára ẹ̀jẹ̀ jésù ẹni tó ń fi òkùnkùn bojú jẹ mí níyà ẹni tó ń fòkùnkùn bojú fìyà jẹ mí ẹni tí ó ń fòkùnkùn bojú fi mí ṣẹ̀sìn ọlọ́run tí ó ṣẹ̀sìn àgbáyé olúwa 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 tí ó ṣẹ̀sìn àgbáyé jésù olúwa wa àmín àdúrà yẹn ti gbà olúwa ẹni tó gbé idà sókè lórí ọmọ mi olúwa tí ó fi para ẹ gbọ́dọ̀ dárúkọ àwọn ọmọ yín tẹ́ ti bí tẹ́ ti bí ọmọlọ́lá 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 ẹni ẹ gbé ọwọ́ ọ̀tún sókè gbogbo abiyamọ ẹ gbàdúrà yìí ẹni tó gbé idà sókè lórí ọmọ mi àkọ́bí títí lórí ọmọ mi àbíkẹ́yìn ọlọ́run tí ó parẹ́ ó yà túàdà orúkọ jésù agbára ẹ̀jẹ̀ jésù ẹ̀mí mímọ́ ẹni tó gbé idà sókè lórí ọmọ mi àkọ́bí tí mo gbàtọ́ lórí àwọn tí mo máa bí tó jẹ́ tèmi lórí àwọn ọmọ tí mo bí nínú ẹ̀mí lórí èmi gangan ọlọ́run tí ó para ẹ̀ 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 olúwa tí ó para ẹ̀ olúwa jẹ́ kó para ẹ̀ ma'au sabadani amami sodaha whoever lives in darkness or use darkness to be covering his or her face that lifted up a sword against my children, let them kill themselves one by one. Me araba aikobi ni savalo fichirama wa auda natarija anatoda wa talikuma hausane wa rabatu lahi anatutafani allahu tatafa lahi adnifani falomina sheduwati lavaju rabatava robatava haime gbogbo ẹni tó gbé idà sókè lórí ọmọ mi nínú ọdún yìí ẹ̀mí mímọ́ jí ó fi para ẹ̀ ọlọ́run jí ó para ẹ̀ abiyamọ ò bá fìtara gbàdúrà náà jésù olúwa wa àmín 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 lórúkọ jésù àdúrà tòní yàtọ̀ olóbìnrin kan wà wọ́n ra àǹkárá yẹn ní blue and silver pẹ̀lú gèlè white òòrówó rà wọ́n wá rà fún ọ arábìnrin yẹn tó o bá fi gba àǹkárá yẹn wàá fàkọ́ bí ọmọ ẹ di tó lọ́ fẹ́ fà ọ́ sínú ẹgbẹ́ ni ó ń wò mí mò ń wù ọ́ níbi tí àǹkárá yẹn ti ní blue black wà láàrin ẹ̀ bí tó ti ní white yẹn omi ẹ̀ jẹ́ white ó tún fẹ́ ní blue díẹ̀ amẹ́mẹ́ sọ̀gánì ìfarobata jahani hàn tó o bá fi gba àǹkárá yẹn olúwa ni wọ́n gbé àǹkárá yẹn wá fún ọ before this weekend pati yẹn kẹrẹ títí ìparí oṣù yìí ni tó o bá fi gba àǹkárá yẹn olúwa ní kí n sọ fún ọ pé o ti lọ́la kan síwájú pé wọ́n bọ́ bàtà síwájú ilé ẹ̀ ṣùgbọ́n ò mọ nǹkan tí wọ́n ń ṣe
fira wodini sogani faha adini savani ha alahu hada faru bijitawa ẹnìkan wà níbi ọmọ ẹ ti kọ́ ilé ọmọ yẹn fẹ́ rìnrìn àjò ọ̀nà dí olúwa ní kí n sọ fún ọ pé fúnra ẹni kó wẹ̀ fọmọ yẹn pẹ̀lú psalm 109 psalm 102 psalm 106 wàá sọ fún ọmọ yẹn pé tí wọ́n fẹ́ tẹ̀síwájú kó jáwọ́ lọ́nà tó ń tọ̀ májẹ̀mú àṣẹ ẹ̀yin ènìyàn ọlọ́run ẹ jẹ́ á gbàdúrà olúwa ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ gbogbo abiyamọ ni kó gbé ọwọ́ sí àyà ẹ̀ kó gbàdúrà yẹn gbogbo ọkùnrin ni kó gbà ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ wòlíì ọlọ́run alààyè wọ́n ti gbé aṣọ yẹn wá mo ti gbà á o wòlíì wọ́n ti gbé aṣọ yẹn wá mo ti gbà aláhù síraba táfani sọba àlẹ́hù agbára odindi ló ń ṣiṣẹ́ nínú pẹpẹ lórí òkè CFF yìí o lè lọ subscribe sórí YouTube channel wa Christ Family Fellowship aládùúrà o lè like ẹ o lè love ẹ o lè share ẹ subscribe sórí ẹ o lè join wa lórí CFF aládùúrà lórí Facebook olúwa mi o ó ní wọ́n ti gbàṣọ yẹn wá pè mí o má jẹ̀mú yẹn gbọ́dọ̀ bàjẹ́ olóbìnrin tó tẹ̀sí nípa ti gbàṣọ yẹn wá pè mí o má jẹ̀mú yẹn gbọ́dọ̀ bàjẹ́ ìmọ̀ra bàtà kún ọjọ́ ọlá èjì ní arábàtà wò ìdájọ́ ń bọ̀ fáwọn tó pera wọn lẹ́ni mímọ́ o ọ̀pọ̀lọpọ̀ churches náà máa tìpa worldwide amárabàtà kún ọlá èjì ní àṣìbò mọ́milọ́lé èkìs mo ní kẹ́ ẹ pè mí mo níṣẹ́ lọ́mọ ọkùnrin tó ń lògò ẹ̀kọ́ ẹ̀ pè mí kò ní délẹ̀ o mi àwùsà àdáfà ní sàhà àjìnà tẹ́mì èkìs lọ gbé omi ka psalm 1 to psalm 24 sí mú fọ́jọ́ mẹ́sàn-án fi wẹ̀ sọ pé ayé ò gbọ́dọ̀ bà mí lára jẹ́ mi dáwọ́ mi ṣàhà àjínú kángáwó ti hà ẹ̀yin ènìyàn ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan agbára ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀kan ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan olúwa ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ ó yà túwàdà orúkọ Jésù agbára ẹ̀jẹ̀ Jésù ẹ̀mí mímọ́ ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ ẹnìkan wà bí ó ní ọmọ sickle cell kọ́mọ yẹn mọ́ bá kú pè mí o ọkùnrin lọmọ tí mò ń sọ yìí o ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ ọjọ́ ọ̀la àbámidá ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ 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 ẹ̀mí mímọ́ ẹ̀mí mímọ́ ẹ̀mí mímọ́ ẹ̀mí mímọ́ ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ o ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ o ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́ ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ dàrú Jésù Olúwa wa àmín ẹ máa pé ẹ̀mí mímọ́ Ọlọ́run ó mọ̀mọ́ kú iṣẹ́ ẹ̀mí mímọ́ Ọlọ́run ó mọ̀mọ́ kú iṣẹ́ ẹ̀mí mímọ́ Ọlọ́run ó mọ̀mọ́ kú àgbàlẹ̀ wa o. Olúwa ló ń fẹ́ gba ẹ̀tọ́ wa fún wa Olúwa ló ń fẹ́ gba ẹ̀tọ́ wa tó wá fún wa àdúrà tá ó gbà lágogo mẹ́ta nìyẹn àdúrà tá ó gbà lágogo mẹ́ta ọ̀sán nìyẹn Olúwa ló ń fẹ́ gba ẹ̀tọ́ wa fún wa ìmọ̀rabata kó etí ọ̀la àgbómi farabata wómi nú ọlẹ́lẹ́gbẹ́ kó ẹ̀yẹ́dẹ̀ ọ̀nà ọ̀rọ̀ bẹ́tẹ̀ kó òjì ní ọ̀la àgbóní fàá àróbátá ya ẹnìkan wà níbi tí mo fẹ́ tàràn lọ́wọ́ ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó bá lè ṣe é fún mi òní ni mo fẹ́ ìrànlọ́wọ́ yẹn a ti ń gbàdúrà wípé kọ́lọ́run ràn wá lọ́wọ́ ibi tí ẹnìkan wá sọ fẹ́ nìyẹn pé òun fẹ́ máa supply ẹ̀ lọ́jà kó lọ wá 100,000 naira wá woman yóò dẹ̀ ní 1 kọ́bọ̀ gbogbo owó tó wà lákàùntì ẹ̀ ò ju 12,000 èmi náà dẹ̀ ti bá bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ ká tó tẹ̀síwájú nínú àgbàdúrà tó kù Ọlọ́run ní kẹ́ ẹ ràn lọ́wọ́ látara mi ẹni tí mò ń sọ yìí máa ń wá sórí platform wa dáadáa ó wá pè mí nídàjí ó bá mi sọ ọ̀rọ̀ yẹn ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó bá ní àmọ́fẹ́nu sọ̀fàní kọ̀mbátì fáwọn àjàní sọ́ba àdàní ẹ ṣe mọ́mí Chris Curry àmọ́fì àdàní kàhá àtàní ha obìnrin yẹn máa ń wá síbi dáadáa adẹ̀ ń gbàdúrà àánú ẹnìkan wá pè pé wọ́n máa supply ẹ̀ lọ́jà
wọ́n á máa supply ẹ̀ lọ́jà pé kó mú 100,000 wá for a start wọ́n á supply ẹ̀ lọ́jà 350,000 tó bá dáwó padà wọ́n á tún máa supply ẹ̀ lọ ẹ jọ̀ọ́ mo fẹ́ kàràn lọ́wọ́ mo fẹ́ àwọn ènìyàn Chris Corey Akins $20 for her oh thank you God bless you oh my God ẹni tó send $40 yẹn gbogbo ìgbà tó o bá nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run ojú òní tì ọ́ lákòókò náà gbogbo ìgbà tó o bá nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run á dìde fún ọ mo fẹ́ ká ràn ọ́ lọ́wọ́ mo fẹ́ ká ràn ọ́ lọ́wọ́ 100,000 la nídìí fún for that woman you know wọ́n fẹ́ supply wo ibi táwọn èèyàn lọ́bì sí ni ibi táwọn èèyàn lọ́bì sí ni oh my God Olúfẹ́mi Johnson again mo sọ ni ojú òní tiẹ̀ o ojú òní tiẹ̀ o Ọlọ́run kó la ọ̀nà ìrìn àjò yẹn fún wọn náà ẹ̀yin ènìyàn mímọ́ Ọlọ́run mo fẹ́ ká ràn lọ́wọ́ ká tó máa gbàdúrà yẹn lọ ẹ̀yin ènìyàn mímọ́ Ọlọ́run tó o bá ti fóbìnrin yẹn tán fi sọrí nǹkan kan nígbà tó o bá nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run á dìde ènìyàn á dìde kì í ṣe gbogbo ènìyàn la máa ń ṣe é fún èmi fúnra mi tí mo jókòó yìí mo ti fi 20,000 naira sílẹ̀ màá tún fi 10,000 kún á jẹ́ 30,000 ó kù 70 ẹ̀yin tẹ́ ẹ bá lè fún Ọlọ́run ẹ fún Ọlọ́run ohun tẹ́ ẹ bá lè ṣe ẹ ṣe kẹ́ ẹ dẹ̀ gbàgbé ẹ̀ wọ́n fẹ́ supply ẹ̀ ní ọjà wọ́n dẹ̀ ní kó kó owó yẹn wá ní ọ̀la Wednesday kọ́ lè supply ẹ̀ ní Thursday ní ọjà 350 tá a bá ràn lọ́wọ́ kò burú jù èmi kò kì í fẹ́ ṣerú nǹkan báyìí fún yàn ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run mínísítà sí mi pé ká ràn lọ́wọ́ ẹ jẹ́ a ràn lọ́wọ́ ohun tó bá ní bó ṣe wù kó kéré mọ́ máa san síbẹ̀ lónìí ni kó máa san ẹ̀yin ènìyàn ẹ jẹ́ a gbàdúrà fáwọn ọmọ wa Mọ́mí Lọ́lí Akins ẹ ò ní bá wọn dààmú láyé Balikis Aṣòrobi ò ní kúkú ẹlẹ́yà Ọlábísí lórúkọ Jésù ibi ò ní ká ọmọlé mo fẹ́ lónìí àràbà wo ẹyẹ ti fò agogo 3 kù ìṣẹ́jú 6 adẹ̀ládùá méje tá a fẹ́ gbà ẹ jẹ́ ká gbàdúrà yìí pẹ̀lú ìkanra ẹ jẹ́ ká gbà á pẹ̀lú ìtara Aṣòrobi Abọ́lálé Ajíbádé ìjì òní jà ọ́ o ṣé mọ́ mi Olúwa jẹ́ kí agbára rẹ̀ sọ àwọn ọmọ mi di ńlá ẹ̀yin abiyamọ nìkan ní kẹ́ ẹ gbàdúrà yìí agbára rẹ̀ Ọlọ́run jẹ́ ó sọ àwọn ọmọ mi di ńlá hamami sọfídì ní kó bá lè kama sábà wò tẹ̀lé hama wà á òdì ní sàá àdáni kó bí alẹ́ gàmọ́ kó bí owó àjánàgbà arábàtàwù Olúfẹ́mi Johnson torí pé ó ṣe lórúkọ Jésù aláàánú àsìkò yóò wá ọ rí àyàndá Ọlárewájú kò ní kù wọ nìkan gbogbo ẹni tó ràn lọ́wọ́ àtẹni tó fẹ́ ṣe tí ò ní tẹ́ ẹ bá gbójú sókè ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run àti ènìyàn gbà ẹ gbàdúrà Olúwa jẹ́ kí agbára àánú rẹ̀ ó sọ àwọn ọmọ mi di ńlá ẹ wọnú àdúrà bẹ́ẹ̀ ó yá àdúrà ọba mẹ́tẹ̀mú agbára àánú rẹ̀ jẹ́ kó sọ àwọn ọmọ mi di ńlá gbogbo ibi tí àwọn ọmọ mi wà àánú tí ó sọ wọ́n di ńlá gbogbo ibi tí ọmọ mi lè tẹ̀dó sí àánú tí ó sọ wọ́n di ńlá alágbára tó níbo lọmọ mi ó gbégbá Ọlọ́run jẹ́ ó sílẹ̀ wọ̀ ra bàbóve ní ọ̀sọ́gbẹ́ níwo dá owó gẹ̀ kó kẹwó sẹ̀ wò wá yéjì ní ọ̀la ẹ̀rọ gbàmígbà mẹ́sẹ̀ wo nìyàgò fanifara mi àràbà náà sára bàtúlà Mọ́mí Grace aláràn iyọ̀ ayé yín ò ní dòbu ọlábàmí ò ní mámú bọ́ màá ní súnyànà tó láìdó àlá ni mo lálọ́rọ̀ mi dàbí òwe jàrá bàtúlìyà Ọlọ́run fàánú sọ ọmọ mi di ńlá Jésù Olúwa wa ìmọ̀ọ́mì sọ́nì Ọlọ́run jẹ́ kí inú mi dùn lórí ọmọ mi kalẹ̀ ẹ̀yin ènìyàn mi ẹ gbàdúrà yìí pé orúkọ Jésù lẹ́ẹ̀kan agbára ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀kan mọ́kó tẹ̀lé Ọlọ́run jẹ́ kí inú mi dùn kalẹ̀ lórí ọmọ mi ó yá
tuada. Hey, Irobe Jonia, Jana Jana Hadoneha. Oh God of Israel, let me have joy over my children. Everlasting joy. Let me have joy over my children. Let my children make me happy. Let me be a proud father, a proud mother. Ha, imorabata sabarabata we chinelala ha. Ọlọ́run jẹ́ kí inú mi dùn lórí àwọn ọmọ mi kalẹ̀. Jẹ́ kí inú mi dùn lórí àwọn ọmọ mi kalẹ̀. Wọ́n gbọ́dọ̀ rú òkú ọmọ wa bá mi nílé. Jésù Olúwa wa, àmín. Àdúrà méjì tá a gbà tá a fi wọnú àdúrà 3 p.m. lélẹ̀. Ha, ẹ̀yin ènìyàn Ọlọ́run, Olúwa jẹ́ kí ìyanu mi ó dé lọ́dún yìí. Tí ìyanu tó ti ń fetí gbọ́, tó ti ń lá nínú àlá, tó bá padà wá bá wà á mọ̀ wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run wà. Olúwa jẹ́ kí ọjọ́ ìyanu mi ó dé. Ìmọ̀ ọlágbó mi fa mi ṣe ló ṣàdánìjà. Let the day of my miracle come. The day I've been waiting for. The day I've been praying to witness. Let it come today. Let my miracle happen today. Let the day of my miracle come today. Oh yeah, tuada. Ha, orúkọ Jésù. Ọba tó ń finá dáhùn àdúrà. Ọba tó ń finá dáhùn ẹbọ Èlíjà. Jẹ́ kí ọjọ́ ìyanu mi ó dé lónìí. Ha, ìrábàtà kú ọjọ́ àlégà mi àjálé kú mi àṣẹ́dẹ̀ níjà ni. Adé mi tọ́ mi sọ bí àdá àlékà mi. Olúwa jẹ́ kí ọjọ́ ìyanu mi ó dé lónìí. Jẹ́ kí ọjọ́ ìyanu mi ó dé lónìí. Ìyanu tí mo ti ń gbàdúrà lé. Ìyanu tí mo ti ń gbààwẹ̀ lé. Ìyanu tí mo ń fi àwẹ̀ wá kiri àti ṣòro àti ètò. Ọjọ́ ìyanu mi jí ó dé. Ọlọ́run mo bẹ̀ ọ́ ni. Ẹ̀mí mímọ́ mo bẹ̀ ọ́ ni. Ọba láíláí mo bẹ̀ ọ́ ni. Jẹ́ kí ọjọ́ ìyanu mi ó dé. Jésù Olúwa wa, àmín. Àdúrà kan tó kù ká tó lọ gbàdúrà 3 p.m. rè. Olúwa, ìyanu tó mú inú ẹni dùn dálẹ́ jẹ́ kó tó mi lọ́wọ́. Ẹnìkan wà bí wọ́n ń sin ológbò nínú ilé wọn. Ológbò yẹn ti rí ìdààmú Ọlọ́run o. Tólógbò yẹn bá kú, o ò gbọ́dọ̀ bá wọn kẹ́dùn. Ológbò yẹn ti pẹ́ nínú ilé yẹn o. Mọ́ bá wọn kẹ́dùn o. Ológbò tó ń rí ògo yín mọ́lẹ̀ ni. Ìmọ̀ finú sọ̀dọ̀ nígbà wo jìnnì jálé kàmásìlì hàlà. Olúwa, ìyanu tó múnú ẹni dùn jẹ́ kó tó mi lọ́wọ́ lọ́dún yìí. Lóṣù yìí lọ́sẹ̀ yìí mo bẹ̀bẹ̀. Ó yá túàdà. Ha, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Olúwa mi o. Ìyanu tó mú inú ẹni dùn títí dalẹ́. Olúwa jẹ́ ó tó mi lọ́wọ́. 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 Ọlọ́run jẹ́ ó tó mi lọ́wọ́. Ọlọ́run tún ọ̀la ṣe o. Ọlọ́run tún ọ̀la ṣe o. Ọlọ́run tún ọ̀la ṣe o. Jésù Olúwa wa. Agogo mẹ́ta rèé. Olúwa ní ká ní oríṣi èso mẹ́ta nínú àwo funfun pẹ̀lú ìgò omi kan. Gbogbo abẹ́yamọ́, mo fẹ́ kó o dárúkọ ọmọ ẹ sí. Pàápàá jùlọ àkọ́bí ẹ wípé ayé ẹ̀ kó sèso rere. Ẹ jẹ́ àkọ́kọ́ gbàdúrà yìí. Ogun tí ọ̀tá gbé dìde sí mi agogo mẹ́ta ọ̀sán ìrè Ọlọ́run wó olulẹ̀. Ọ̀tá ìdílé ìyá, ti ìdílé bàbá, ti ilé àná, ogun tó gbé dìde sí mi Ọlọ́run wó ogun náà lulẹ̀. Ó yá túàdà. Orúkọ Jésù. Òpeni tí Ṣọlá abánigbẹ̀rù ẹni abánimúlẹ̀ mọ́dání ẹ̀rí ńlá Olódùmarè. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀ kílẹ̀ Ọlọ́run àwọn Hébérù. Òpeni tí Ṣọlá agbénúgbanú ọwọ́ gbẹ̀nú ọ̀tọ́ gbẹ̀nú ọ̀tọ́rọ́ gbẹ̀tẹ̀ gbòògbó nítorí ayáda nítorí ẹni tó gbé ọwọ́ ogun sókè sí mi Ọlọ́run jẹ́ ó para ẹ̀. Ẹni tó gbé ọwọ́ ogun sókè sí mi Ọlọ́run jẹ́ ó para ẹ̀. Ẹni tó gbé ọwọ́ ogun sókè sí mi Olúwa jẹ́ ó para ẹ̀. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ Jésù Olúwa wa, ó dé o. Aago Kristi Akins ọkàn yẹn balẹ̀, ó dé o. Àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o. Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o.
àkókò ìtúsílẹ̀ mi ti dé o ó dé o Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́ marabata usa waja ní kùmí sàwọ́ mi wàrí mi sàwọ́ tì mí rabata wú arabata bonika mẹ́ sàrà abata wó mi ẹkùn ńlá ọkọ̀ òkè èjì ní bàbá sàádà arábàkà mẹ́nìní ẹ̀yin ènìyàn ọlọ́run agogo mẹ́ta rèé ẹ gbàdúrà ẹ̀yin áńgẹ́lì tó lúwa fìyanu mi rán ó yá ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ẹ fi jíṣẹ́ fún mi agogo mẹ́ta rèé o ẹ̀yin áńgẹ́lì tó lúwa fi ìyanu mi rán ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ó yá ẹ jíṣẹ́ ìyanu fún mi lónìí ó yá túàdà ha amálẹ̀lẹ̀ kó àríbi tí kò bí ayájanja kó àràbàtà wọ́ọ̀mẹ̀ ọba agbára nínú àpótí májẹ̀mú agogo mẹ́ta rèé ẹ̀yin áńgẹ́lì tá a fi ìyanu mi rán ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ó yá ẹ jíṣẹ́ fún mi lónìí ó yá ẹ jíṣẹ́ fún mi lónìí ẹ̀yin áńgẹ́lì tó lúwa fìyanu mi rán ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ó yá ẹ jíṣẹ́ fún mi lónìí ẹ̀yin áńgẹ́lì tó lúwa fìyanu mi rán ẹgbọ́ ọ̀rọ̀ ẹni tó níyín ó yá ẹ jíṣẹ́ fún mi lónìí ẹ̀yin áńgẹ́lì tó lúwa fògo mi rán ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ó yá ẹ jíṣẹ́ fún mi lónìí ẹ̀yin áńgẹ́lì tó lúwa fìyanu mi rán ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ó yá ẹ jíṣẹ́ fún mi lónìí ẹ̀yin áńgẹ́lì tó lúwa fìyanu mi rán ẹgbọ́ ọ̀rọ̀ ẹni tó nílẹ̀ ó yá ẹ jíṣẹ́ fún mi lónìí ẹ̀yin áńgẹ́lì tó lúwa fògo mi rán ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ó yá ẹ jíṣẹ́ fún mi lónìí ẹ̀yin áńgẹ́lì tó lúwa fi ọmọ mi rán tó lúwa fiṣẹ́ ògo iṣẹ́ ìránṣẹ́ mi rán ó yá ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ẹ jíṣẹ́ fún mi lónìí jésù olúwa wa ẹ pe orúkọ jésù lẹ́ẹ̀kan agbẹ́ ẹ̀jẹ̀ jésù lẹ́ẹ̀kẹ́mi lẹ́ẹ̀kan ohun tó dòkú nínú ayé mi nínú iṣẹ́ mi nínú marital life mi nínú ayé tèmi gan ó yá gbọ́ ọ̀rọ̀ olúwa ó yá máa jí ó yá máa jí agbára àjíǹde kó máa jí ó yá túàdà ha orúkọ jésù ohun tó di òkú nínú ayé mi ohun tó ti gàn mí lé lórí ohun tí mo ti sọ̀rọ̀ tínú pé kò lè ṣeé ṣe mọ́ ó yá máa fìyanu jí ó yá máa fìyanu ṣe ó yá máa fi agbára ṣe mo pè ọ́ níbùgbé ayé gbọ́ níbùgbé ọ̀run ọba àwọn áńgẹ́lì ẹ̀mí àwọn wòlíì ohun rere tí mo ti sọ̀rọ̀ tínú pé kò lè ṣeé ṣe mọ́ tán ti fi gàn mí tán ti fi bú mi tán ti fi mí ṣe yẹ̀yẹ́ ìyanu máa ṣe agbára àjíǹde máa ṣe àti kọ́ pé tí olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀ nítorí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun ó gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi ta ni ó gorí òkè olúwa lọ tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀ ẹni tó lé ọwọ́ mímọ́ àti àyà funfun ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asẹ́ tí kò sì búra ẹ̀tàn òun ni yóò rí ìbùkún gbà lólú àti òtún lọ́lọ́run gbàlà rẹ̀ èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ ọlọ́run jákọ́bù ẹ gbé orí yín sókè ká gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba tó ń jẹ́ jáàjì over Emmanuel kó já ìdè kó tú ìdè kó mú ògo wọlé kó mú ayọ̀ wá kó mú ọlá wá kó mú ìdùnnú wá kó mú ògo tuntun wọlé wá kó mú ọjọ́ ọ̀la gidi wá fún mi kó máa tẹ̀síwájú nínú ìrìn àjò mi kí n mọ̀ tẹ́ kí n mọ̀ jábọ́ kí n mọ̀ ṣiṣẹ́ orí burúkú mọ̀ bá mi kí ìrìn àjò mi ó mọ̀ dojúdé kí n rógolò kí n lọ́jọ́ alẹ́ gidi kí n lọ́jọ́ àárọ̀ gidi kí n fọmọ sáyé lọ kí iṣẹ́ ìránṣẹ́ mi mọ́ bàjẹ́ tí kí n mọ́ kúrò níwájú rẹ ọlọ́run ṣe jésù olúwa wa ìgbà kẹta kí n tó fàṣẹ lé olóore mi tó sá lọ aláàánú mi tí ò bá mi sọ̀rọ̀ mọ́ aláàánú mi tó kẹ̀yìn sí mi aláàánú tó jù bẹ́ẹ̀ lọ ọlọ́run gbèdìde sí mi ó yà túà mọ̀ sódó lè kó mi dòdò wájà gbogbo ẹni tó rò wípé òun jọ́ lọ́run láyé mi tó wá sá lọ tìtorí pé ó ń ràn mí lọ́wọ́ ẹni tó ju tiẹ̀ lọ ọlọ́run gbé dìde ẹni tó ju tiẹ̀ lọ ọlọ́run gbé dìde ẹni tó gbé ju tiẹ̀ lọ ọlọ́run gbé dìde ẹ̀yin kan wà níbí olúwa ní kí n sọ fún ẹ lọ san ìdámẹ́wàá yín kẹ́ ẹ lè bá àrọ́wọ́ ọlọ́run ẹ lọ san ìdámẹ́wàá yín kẹ́ ẹ lè bá àrọ́wọ́ ọlọ́run olúwa ní ẹ̀yin lẹ̀ ń fọwọ́ ara yín dènà ìbùkún tó yẹ kẹ́ ẹ ní níwájú ọlọ́run àti ènìyàn ẹlẹ́ẹ̀kẹta tí mo gbóhùn yẹn lélẹ̀ mo sọ ọrùn mi mọ́
ó lè má jẹ́ orí platform ó lè jẹ́ church tẹ́ ń lọ ẹ san ìdá mẹ́wàá yín ní pípé kí má jẹ̀mú lè bá ṣẹ ìdá mẹ́wàá yàtọ̀ sí tọrẹ àánú o olúwa ní kí n sọ fún yín kẹ́ lọ san ìdá ẹ̀yin tẹ́ kì í san ìdá mẹ́wàá olúwa ní òun ti ṣí ilẹ̀kùn ìbùkún yẹn lóṣù keje àmọ́ ẹ lọ san ìdá mẹ́wàá yẹn fi dán ọlọ́run wò ha ọba májẹ̀mú ó yá dìde àánú jésù olúwa wa àdúrà kan èrè kí ló fẹ́ kọ́lọ́run kó ṣe fún ọ kí ló ń retí kí ló ò tí obìnrin tó gbé àǹkárá fún yẹn ìwọ ni kó o kọ́kọ́ pè mí ẹ jọ̀ọ́ ta lọmọ ẹ̀ ń jẹ́ òjò bẹ́ẹ̀ dẹ̀ ni ta lọmọ ẹ̀ ń jẹ́ àìná bẹ́ẹ̀ ni ta lọmọ ẹ̀ ń jẹ́ dúró jayé òjò àìná dúró jayé bàbá fẹ́mi ẹ̀yin mẹ́rin yẹn bá mi sọ̀rọ̀ o ó léwu tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ẹ̀ ní dààmú o ẹ̀yin ènìyàn ọlọ́run ẹ béèrè ohun tẹ́ ẹ fẹ́ wákàtí kẹsàn-án ọjọ́ rẹ̀ ó yà túà orúkọ jésù ṣé ohun titun láyé mi jésù gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọlọ́run bọ́lá ti tó lọ́run ọlọ́run abídèmí akíngbàlà ọlọ́run abídòyè bàbá ọmọ ọlọ́run àdìyó ọlọ́run ìlọrí fìràjáná sí ìràfíàwà ọlọ́run ọba dáre ò bàbá mi ọlọ́run ọlọ́wẹ̀rẹ́ ò sírámẹ́ni sọ́mi ọlọ́run màmá mi ìlédìkọ̀ tẹ̀nàbíọ́dún sídúdá léjì ní síra fàájà òní ọlọ́run wòlíì ìṣínà síráàdá nẹjà bàbá ọmọ ọlọ́run ìkọ̀tún ọlọ́run sàáràbàtú ọlọ́run àìná ọlọ́run sìrábàtú wà níní ọlọ́run ọkọ̀ olúwa kámọ́ra lórí òkè ẹ̀yìn ọlọ́run jọlá yẹmí ọlọ́run bọ̀jẹ̀ sọmọ sí àhájíwó ọlọ́run kọ́lé o ọlọ́run ẹ̀dẹ́ sìrábà àbíyè lórí òkè ẹ̀dẹ́ ọlọ́run orí òkè bàkó sibirabi wàrábì ní sòyìnbí dá lómìnì kìyàmí ní sọ́ọ̀tì níyà ìyanu lọ̀rọ̀ mi fẹ́ mo fẹ́ rọ́wọ́ rẹ fún rere kílẹ̀ òní tó ṣú èjìràgàdàbọ ọlá àgbókàǹkàbíríhù sáà lómì ìyanu ni kò jẹ́ sí olórí ogun ọ̀run dìde abiyamọ ká ọlọ́run bàbá mi abíára èjì náà o ọlọ́run ọba járe sí já wá ọlọ́run fọláhàn lọ́run sàábàtìní òkìkí ìmọ̀lẹ̀ abárabàtà yé ó pinnu ọlámòpìlà àfáàfá lómìnì lomi rábànà lomi ya sàdáwù lomi ragadabuli àjàràgàdà bí ọjọ́ ọlá èjì bàràbàtà wómè ọba aládó ń gbénú àpótí arógbámi sọba àràbàtà ni ẹgbọ́ ọ̀rọ̀ olúwa gbogbo ènìyàn a fẹ́ ṣí àmì òkùnkùn kúrò lára ẹ̀yin ọmọ ọlọ́run lórí platform ẹ lọ ní omi gbígbóná gbogbo ènìyàn omi gbígbóná yẹ ní ọ̀sán wẹ́wẹ́ mẹ́ta ní inú ẹ̀kẹ́ là sí ọ̀nà mẹ́sàn-án yéku ní ibú alágbèmí rábàtà wò ẹ ní oyin díẹ̀ nínú omi gbígbóná yẹ gbogbo ènìyàn yéku ní kò lé àlàmọ̀ sọgbálẹ̀ fún ọ̀rẹ́dẹ́kẹ́ kó obìnrin jìnnà himani ẹni ọ̀pá fìtílà kan lẹ́gbẹ̀ẹ́ omi yẹn ẹjẹ́ kó wà nínú bóòlù funfun bẹ́ẹ̀ lógun ọ̀run wí èjì ara o mo pàpẹ́ ọ̀la mo pẹ́rẹ́pẹ́ tuntun wàlà ẹni psalm 34 ẹni psalm 86 ẹni psalm 82 ẹni psalm 84 ẹni psalm 57 ẹni psalm 35 ẹni psalm 102 ẹni psalm 109 ẹni psalm 70 ẹni psalm 21 ẹni psalm 89 ẹni psalm 3 ẹni psalm 40 ẹfi psalm 41 ẹfi parí ẹ̀ bẹ́ẹ̀ ló ní májẹ̀mú sọ kí oníkálukú kó pe only Michael 101 times Jehovah 101 times Jah 101 times
ìjì ọjọ́ tó ti pẹ́, ogun tí mo dáyé bá, ogun tí mo délé bá, àmì òkùnkùn tó ń dá ògo padà lẹ́yìn mi, ọlọ́run bá mi bà á jẹ́. Onímájẹ̀mú sọ fún mi níwájú ọba gbogbo ẹ̀dá ènìyàn, wàá ṣiṣẹ́ yẹn fọ́jọ́ mẹ́ta, wàá fi wẹ̀, wàá fi wọ́n ilé. Ẹ orí ọwọ́ ọlọ́run bẹ́ẹ̀ lọ́ba májẹ̀mú sọ lágogo mẹ́ta. Abọ́ aṣọ òfò lára ènìyàn mọ́kàndínlógún níwájú ọba májẹ̀mú. Aṣọ ènìyàn mọ́kànlélógún níwájú ọba májẹ̀mú. Àwọn kan ń retí ẹ̀tọ́ kan, fi ẹ̀tọ́ yẹn lé wọn lọ́wọ́ kí ọ̀sẹ̀ tó ń bọ̀ tó parí. Ẹni tí kò ní afilé lọ́wọ́, ẹni tó dẹ̀ ní àṣàlékún, ẹni tọ́mọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ jáde lọ́spítù yẹn, ò ní túrú padà dìgbàdìgbà. Àánú ọlọ́run kó bọ́ ọ gbé, májẹ̀mú ogun ọ̀run kó dúró tì ọ́. Báyìí la káwà láàyè kò ní iwájú mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Orin tí wọ́n ń kọ ṣóògbọ́n ni, ire mi dé, ire ayọ̀, ire mi kú àbọ̀, ire mi wọlé dé. Ayọ̀ mi dé o, ayọ̀ ayọ̀, ayọ̀ mi káàbọ̀, ayọ̀ mi wọlé dé. Ǹjẹ́ kó rí ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó máa bá wa gbé, kó má fi wá sílẹ̀ láti ìsìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ògo. A ó padà pàdé lọ́la. Èso oríṣi mẹ́ta nínú àwọ̀ funfun pẹ̀lú omi, jíjẹ ni, mímu ni, a ó rí ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń ran platform yìí lọ́wọ́, àtẹ̀yin tẹ́ ẹ̀ ní tẹ́ ẹ fẹ́ ṣe, àtẹ̀yin tó tún wù kẹ́ ẹ máa ṣe lọ, ẹ ó rí ọwọ́ Ọlọ́run fún rere. Peace of God be with you forever. Bye.